ga ò láyé rẹ̀. Alámọ̀kẹ́ mo tún dé o, èmi lọ máa múrù mẹ́fà yábọ̀ gbẹ̀dọ̀ ẹ̀tàgbérí kege èjì mú kúkú rodò èyí nílá erírìn ẹ̀dẹ́bòrò dẹ́ṣẹ́ mo tún dé. Ìní olúwa lọmọ jẹ́ nílé ayé ń bí o, ọmọ inú ni èrè rẹ̀ ṣe bó ní ìwé mímọ́ wí fún wa. Èyí ló mú kí bàbá òun ìyá ọmọ wọnú ọlọ́run mi wá bí. Wọ́n ní Alámọ̀kẹ́ àyájọ́ òní ọjọ́ ìkẹsàn-án oṣù kẹrin ọdún ìlọlọ́run ọba kọ̀bìrẹ̀ sí wa tó fún wa lọ́mọ àrídùnnú. Ọmọ wọnú ọlá ẹ̀sà ọmọ dàda ni mò ń wí o. Ọmọ aláṣẹ àti olùdarí Lakers outfit àtẹ̀pẹ́ ìlẹsẹ̀ ẹ̀tẹ̀nà ó tẹ̀lé yípa lórúkọ ọlọ́run ọba. Mo fẹ́ ṣe wẹ́rẹ́ o, ọmọ wọnú ọlá mo fẹ́ relé àwọn bàbá rẹ̀. Arárọ̀mí Èkìtì níṣẹ̀lẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Ìráwulé àdó kúmọ̀kọ́mọ ló ṣe mọ́ ọlọ́gbọ́n. Ọmọ ọlọ́gbọ́n ròyìnròyìn ọ̀nà òróró. Ọmọ ọlọ́gbọ́n yà àkórókòdé. Ọgbọ́n bá mi má di ìyá òrèrè ìrà. Òrèrè ìrà jẹ́ ìkọ́mọ̀ ògbàdì ìyá ayọba tọrẹ lúlẹ̀ rẹ̀. Ọmọ ìkàrà ṣèjì sínú àgbàgbà tẹ̀mí kókó lúlẹ̀ àdó. Ọmọ ọbẹ̀ yanyan ṣòro. Ọmọ Àtàbàtúbú ṣojú omi yé ṣe yé ọkọ̀dún báyọ̀. Ráhùlé àdó ráhùlé kúmọ̀kọ́mọ ló ṣe. Ọmọ òtáṣẹ nínú ìta gbẹ́kẹ̀jì lérí. Lọ́nà òkè òta gbá. Ọmọ ẹ̀gbẹ́ jọ̀bọ̀jọ̀bọ̀ ikọ̀ ọmọ ta kókó sí wù. Ọmọ òpágìrì gòkè àkòdì ní o. Ọmọ ọ̀tẹ́kùn tẹ́fà. Ọmọ ọlọ́wọ́ fágbọ̀n òun gbọ̀n òun. Ègbóhùn lé ara ègbóhùn yàn gidi. Ọmọ alẹ́rẹ́mì bẹ́ẹ̀ ni dẹ̀dẹ̀ ẹ̀kùn. Ọ̀run nílá bàbá ìyàn sọ o. Ọmọ ẹlẹ́mì ìgẹ̀dẹ̀ ọmọdéyẹ ṣẹ̀rẹ̀kẹ́ o. Ẹlẹ́mì ìgẹ̀dẹ̀ wí kí mi gbadì ìyẹn sì mọ wí mẹ́ lẹ́sìn ìyẹyẹ omi. Agbókùn ìmọ̀rì ọ̀nà mi ṣojú ẹ̀ lẹ́wọ̀ yoyoyo lulẹ̀rìn nígẹ̀dẹ̀. Ọmọ olóòrà amẹ́jọ gbòòrò gbòòrò gbòòrò. Ọmọ wọn náà lẹ́ o. Ọmọ ẹlẹ́yìn ìṣòro gbódùn. Ọmọ ẹlẹ́yìn ìṣẹ̀kúrọ́ kan tán. Àtàárọ̀ kùtùkọ̀ tí jàkà kan ẹ̀yìn ṣe lójú rọ̀ kọ̀ọ̀gán. Síbi yóò bí ọ̀sí o. Síbi yóò bí ọ̀sí. Afariwo kìkì. Ọmọ olókèké irúbíù náà ò yẹ sí ìdáná. Ọmọ olókè ìtẹ̀rẹ̀rẹ̀ pẹ̀lẹ̀. Òkè kòógùn kan mọ́ kọ́kì lọ́rùn bá àyàmọ́ nínú lẹ́fọ̀. Òkè kòógùn kan mú ṣùtù pẹ́ lókè sírú. Ọmọ ẹlẹ́fọ̀ mi yàrá jíjì. Obìnrin ẹ̀fọ́ ìrẹ́kẹ̀ mú o alẹ́ hàníhàní. Ọmọ aláṣẹ àti olùdarí Lakers outfit wọ́n ń bọ̀ o. Ọmọ olóṣè. Ọmọ ọlọ́gbọ́n. Ọgbọ́n ròyìnròyìn ọ̀nà wárọ̀. Ọgbọ́n ọgbọ́n mi má di ìyá òrèrè ìrà. Òrèrè ìrà jẹ́ ká ọmọ ọgbà di ìyá ayọba lúlẹ̀ rẹ̀. Ọmọ agbọ́mọ ní kíkí ìjà rẹ̀ ṣòkòtò òdìrẹ̀ wọ́n ní mo ké sí o. Ọmọ agbọ́mọ ní kíkí ìjẹ́ aṣọ taratara. Ọmọ aláyìn rímù kẹtẹ́rì. Ọmọ aláyìn rímù para ẹbọ wítíwítí. Ọmọ aṣojú ẹran mọ́gbọ̀n adì níta ni lọ́rẹ̀ lúlẹ̀ ẹ̀fọ́. Ìṣojú rírọ̀ kọ́ o. Nàbí ìṣẹ̀dálẹ̀ ilé ẹ̀yìn ni. Ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́ lókè gígùn. Ògbẹ́ ẹ̀lágbá ẹ̀fọ́ ọ̀kẹ́ ẹ̀tàn kẹ́tẹ́kẹ́tẹ́. Ọmọ olúwo alẹ̀ tó lọ́gbàdú. Ọmọ agbíjọ́ àti tamórù yẹ̀dẹ̀. Onírìn níjọ́ àti tárin lérè kò ìgbè. Káàkúkú bọ́ra sílẹ̀ káàjọ ajígi lọ́wọ́ yìí rí. Ọmọ ráhùlé àwọn ọmọ olùpẹ̀. Ọmọ ẹlẹ́jì ìdánwò rọ́ndírí tọ́tọ́tọ́. Ọmọ arógògó inú gbọ́mọ̀ ọ̀nù sáriwo ẹnu bẹ́tẹ́bẹ́tẹ́. Ọ̀rìngọ́gà sáré ogun ìbọ̀. Ògbẹ́ ẹlògògó ìwù bàgòbàgò dínà. Àtijọ́ rẹ̀ ìlà tí ìjọmọ aré èmọ̀wùtú lọ́bà àdú. Ọmọ wọn náà lá o. Ìráhùlé ará ọmọ elédè. Ọmọ elédè ọmọ ìjà àgbò ilé. Torí ká ẹ̀mọ́dùjà ẹ̀bọra. Ọ̀kí ogún àkọsẹ̀. Àmì èrèjì mi. Ráhùlé àdó ọmọ olóṣè méjì takọtabo. Ọmọ olóṣè kan máa rí kú yá. Ọmọ alálàlágọ́ ajílù gbìnrín. Ó mú dùrù ṣọ̀fẹ̀. Ọmọ aládòdó rẹ̀rẹ̀rẹ̀ ọ̀nà àdúrà. Àdòdó ọmú kan mọ kù sí sí ìṣe kan. Bèbè nílẹ̀ àwọn bàbá rẹ̀ ni. Ọmọ adípẹ́ òye ọ́ ní tìrí jẹ. Ọmọ olóṣè gbárí mi ti kọ́lẹ̀.
ṣe kọ́ parírí jẹ́rí mú kẹ́yìn iṣẹ́ ẹgbẹ́ nọdúnọdún. ọmọ ìkàrà ṣèjì sínú ọgbàgbà tẹ̀mí ṣù kókó ládò ewì. ọmọ akọlà sí èrè pé hùdí. ọmọ akọlà síbi ìjọgbọdọ tán. ọmọ aṣọ́rò sọ́bà ń tẹ́ àkún. ọmọ elékúté ùsẹ́ kàámẹ̀ ègúnrẹ́ ẹja ṣe. ọmọ ẹlẹ́mi ìgẹ̀dẹ̀ ẹ bá ní iye ṣẹ́rẹ̀kẹ́ o. ẹlẹ́mi ìgẹ̀dẹ̀ ní mojú máa rọ. ọ̀gbẹ̀sẹ̀ òróró agbójú omi méjì odò kòbóra. oníláṣọ mọ́mọ́ mú dàgbà ìgẹ̀dẹ̀ ṣúró mọ́. agbókù mọ̀rì ọ̀nà mi ṣe ẹlẹ́wọ̀ yúyúyú. ọmọ ọlẹ́yẹ ìgbó àjòjì kò wẹ́sẹ̀. ọmọ aṣọ́rò ṣíkú etí tù sí. èsì fi hàn bí ó sí o. ọmọ wọn náà la. èsì fi hàn bí ó sí. afáriwo kì í rẹ̀. ọbí ó sì bẹ̀rù bẹ̀fà. ọbí ó sì bẹ̀ èjè bẹ̀jọ. ọbí ó sì bẹ̀rìndínlógún. mo olúbẹ̀jẹ̀wù àpòròkọ. ọmọ olóbì kòkòrò àròkò. obì kèé jìrì ọ. kèé dòró mi ẹjọ́ lè kíkọ́lù lẹ́rẹ̀. ọmọ olóbì kẹ́ ọ̀pọ̀ ọmọ etú lọ́nà ìjà. òtítọ́ lòbí ìhàn òdodo lọmọ etú kú. ọmọ amúhàn òbí dọdẹ akérésé. obì kẹ́ẹ̀ṣẹ̀ nínú abiyamọ. kẹ́ẹ̀ọ́sẹ̀rù ọmọ ni lọ́nà ìjà. ọmọ ẹlẹ́gbò òṣè kẹ́ẹ̀dọ́bí orí. alágbára nírú àròkóríà. ọmọ amóbí sókè ẹrù kíni. ọmọ olójú pẹ̀rẹ̀ orí magogo dẹ́mẹ́mú. ọmọ ọlọ́pẹ́ ọmọ jádá. kó o mọ gbọ́kòrò ugbà torí kó o mọ bá aya mẹ́mú akóná. ọmọ olóyè mẹ́kùn iná o. ọmọ olóyè mẹ́kùn erúkèwí. àkúrẹ́ lómi méjì ó gbèjèjì lálá. àlàó lẹ́yìn àìrè àbíkòkò. àlàó kékeré. aládò omi ọmọ olúlérè lọ́nà òye. mo tún tẹ̀kọ̀ létí o. mo fẹ́ délé ìyá rẹ̀ torí àkìyí nílé bàbá kámọ́mọ́ nílé ìyá nílé ayé mi. ìnísà níṣẹ́lẹ̀ ìyá tó bí ọlọ́mọ. ìnísà òye ọmọ àforújà. ọmọ àrífáṣọlá. ọmọ arọ́bà sálẹ́gbàlẹ̀ lọ́jà ọba. mo lọ kí wọn láàfin Ọ̀yọ́ ilé. wọ́n ní kí ìwájú ìyan mọ́lẹ́bí ò jẹ́. wọ́n ní kí wọ́n jẹ ká mọ́lẹ́bí ò jẹ́. mo ní kí wọ́n bá mi wá ẹ̀kọ́ kan àkàṣù. kí wọ́n bá mi wá ẹ̀fọ́ òótọ́. kí wọ́n bá mi wá yanrìn tó látà tó lépo. kọ́hún la fi dá ilé Haúsá. obìnrin tí ẹkùn lè jẹ̀ṣà. yanrìn pẹ̀lú àkàṣù ẹ̀kọ́ bàbà. bàbá mi tí wọ́n ní ìnísà nílé ìyá rẹ̀ ni. ọmọ ẹnu mú jábẹ́. kékeré ìnísà akin. àgbà ìnísà àwọn ni ọ̀mọ̀ràn. ènìyàn kò ní gbé ìnísà kọ́mọ lè gbọ́ dẹnu. ọgbọ́n ló sọlẹ̀ síkù bàbá ńlá ẹ̀yìn. ọmọ arógùn má ti dí. ọmọ àríjà má ṣòjò. ọmọ ẹnu mú jà ọgbẹ lọ. ọmọ wọnú ọlá o. ọmọ wọnú ọlá ẹ̀sà ọmọ dada. ọlọ́run tó lọ gbọ́ òun ìmọ̀ lọ́wọ́ ló dá ọ. ọgbọ́n kò ní wọ́n ọ. ìmọ̀ onírí ọ̀sá. òun má sínú ògo bọ́ sínú ògo ni nínú ayé mi. happy birthday to you o. ọmọ wọnú ọlá. ọmọ aláṣẹ àti olùdarí Lakers outfit. kọ́ ọ̀dà gbàdógbó. kọ́ ọ fọwọ́ pọ́wú fèrègì jòbí lórúkọ ọlọ́run ọba. alámọ̀kẹ́ mo dánú dúró o. mo dánú dúró. mo fẹ́ padà lé àwọn bàbá mi. ọmọ onílé ọlá ni mí. èmi náà ìlọmọ àwòrán tún ríran.